Monke sinimá tó ń lọ lọ́wọ́ lélẹ́yìí ẹ wò sinimá yìí gbóná ó kọjá bẹ́ẹ̀. Monke asọ̀rọ̀ṣẹ́ àwọn òṣèré tó kópa nínú sinimá yìí ni apá Monke fúnra rẹ̀, Aunty Ajara, Marvins Tokunbo, Ronke Odusanya àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọ̀pọ̀ èèyàn ni kò fẹ́ràn Monke tí ọ̀pọ̀ èèyàn sì tún wà nítorí agbára tí ó wà lọ́wọ́ rẹ̀. Ṣe ni àwọn kan pinnu láti mú Monke o, ṣùgbọ́n ṣé wọ́n ó rí mú tàbí wọn ò ní rí mú? Inú apá kejì ni ẹ ó ti mọ ohun tí ó ń lọ nínú sinimá yìí. Ẹ gbìyànjú kí ẹ̀yin náà wò ó, ṣùgbọ́n ẹ má gbàgbé láti tẹ subscribe button fún àǹfààní àti jẹ ẹ̀bùn lóríṣiríṣi tí à ń fún àwọn subscribers wa. Ìyẹn nìkan kọ́ o, ṣe ni ẹ tún mọ̀ gba ìròyìn lóòrèkóòrè lórí sinimá tí ó bá ṣẹ̀ṣẹ̀ jáde. Bí ó ti ń jáde náà ni a mọ̀ mú wá sí etí ìgbọ̀nyín. Sinimá tó gbóná gan òun ni sinimá yìí o, ẹ má ṣàlàyé mọ́ wò ó. Fún ẹ̀yin tí ẹ bá ti wo sinimá yìí, ẹ comment òṣèré tí ẹ̀yin nífẹ̀ẹ́ sí jù ní inú sinimá yìí. Ìpàdé tún di inú fọ́nrán mi tí a tún mọ̀ mú sinimá aládùn míì wá fún yín. Ó dàbọ̀.